Kanpa. To wa tun jale aro kiri eni. Be ni o. O mo ba. Talafia ni ewa. Onile ekule won ni eku dede wo yi ni bi gbogbo ti e tin gbo wa. E ka bo suri akotun eto aye loja. Lati kan ni Joksibi FM Radio, Houston, Texas, Lafika le si. Lorile ede America. Ibi lati n dabi edun. Ta ro bi owe ti gbogbo agbaye si n gbo wa ni kete kete. Kaabo sori akotun eto ohun to se yi ojo beta na won ni baba tojo beta ta ti rira ni eku ati la kira ni oya omo ba eku dede wu yo yin yo wa ni mo se tin jo wa ni wakati iba fun olodun lojo ni oba to lo oba to lana oba to lojo gbogbo adupe pe lati ewo abere odun ni were o ma tin fe pari bayi iwo ko yi omo ba e te le ri wa ni last week to Thanksgiving amọ pe ka kulo nje turkey oju wa ma rodun ni ase ibi mare ori eto aye loja na ni awa bayi nibi ti at man fi ase omo la keje eni kogbon aye okukun ni fi wa se awon ko se ibi ni ase edumare e ma je olugbo nikan e je eniyan wa awon to yi sele sele si nkan to n dun won na won fe ki e gbo ki ato pe ke fi kogbon won ma fe ke gba won ni imoran ejo e pe loni ke ba wa ja si oruko mi kuku yi pada bi e ti mo omo ba Josie bi na lo ki ka bo sakoto eto aye loja to iba olorun iba eyan iba okunrin iba obirin iba onile iba lejo iba omode iba agba bo omode ba ti ju ba agba aroko dale ka bo suri akoto eto ti ose yi o aye loja re nibi ti gbogbo wa ti mo fi asise mula keji eni ka fi kogbon e ka bo sori eto ohun o ko temi omo Bolaji o ma ko lawole ni ite oni yo tudu gbogbo kan si be ni ebi bi o si eyin ko sawa asiti mo ati fe yi ati fi mo ni ara pe Olorun Olodumare yo ma wa pelu yin bi e ti nife ile ise yi Olorun mo nife yin na ewi omo ba ti wi oni kita yo pe kende kende o pe do kido wo pa laba mi a tun mo fi ko ma ni awon obi to bi won papa e mo fi won sile nigba kokan nitori awon loro won kan gbangban ju nigba mi be ni bi omode ba ti n kogbon ka gbalagba o mo kogbon na lati be so eyi yin wa adupe lowo Olorun Eledumare oba lagbara odun o sun mo wa lo ni de lasẹ Eledumare yo si ba wa layo lasẹ Olorun oba lagbara Eledumare ayo ati alaafia on la fi se odun ohun lagbara Olorun to eyin yan wa je wa nkan fidile ka fidile nkan ki se sa ti mogbo mo ko wa ti mogbo mo ka ri bi ka joko le kankan ka farabalẹ ka gbo toni e dakun be ti n gbo e ma ba wa ṣia re be ba ti n wole e ma ba wa ṣia re ki ọpọlọpọ eyan naa ki won le kọgbọn lori eto ọhun daadaa ni be si ti n wole be laarin yin o ari yin be ti Amiyo Adebayo kaabo sori eto wa wọn ni cool music be ni baba wa Ebenezer Obeni ọrọ awa ẹda nile aye be ni ari yin be baba wa Adewale Moses e ṣeun ti e darapọ mọ wa o Afuye Sunday e ṣeun tẹ darapọ mọ wa ba Lanre Kayode Alewi le ṣe kaabo sori eto ohun o ṣalaafia lẹwa nbẹ Abayomi Olamilekan e kaabo sori eto ohun Prince Rachid Karim Olusola ari yin be e ṣeun ti e darapọ mọ wa to ọmọba ayabeale obeare bẹẹni
ẹni ọwa kò ṣe dúró wò kò sí ohun tí ò kì í ṣẹlẹ̀ láyé wọ́n ní àrò eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni nítorí ẹni tí ó fi ọ̀rọ̀ yìí náà lọ̀ wá ó fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníà ó ń ṣẹlẹ̀ gidi tó jẹ́ pé gbà míì kò sí ọmọ ìyá nígbà mi lọ́dọ́ ká kínní kan ọmọ ìyá mi kò lè ṣe báyìí à ń tanra wa ni ó lọ́ máa ṣe ń sọ wípé ẹ jẹ́ ká máa fi kọ́gbọ́n ṣùgbọ́n lónìí ẹjọ́ yàtọ̀ sí pé à ń fi ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n ẹ jẹ́ ká pè ẹ jẹ́ ká dá sí i arábìnrin kan ló sọ nǹkan tó ṣẹlẹ̀ sí òun tó jẹ̀jẹ̀ pé òun tó jẹ́ pé ó dùn ún gidigidi ó ní àwọn òbí òun lóòótọ́ ó ní wọn ò ní owó pọ̀ lọ́wọ́ ó ní ẹ̀gbọ́n òun kan ọmọ ìyá ọmọ bàbá ó ní ọ̀dọ̀ ẹ̀ lòun ń gbé nígbà kan pé tí òun àti ọkọ ẹ̀ tí wọ́n rí jáde díẹ̀ ó ní ṣùgbọ́n wọn ò bímọ mo rò pé ó ní wọ́n sọ fáwọn òbí òun pé kó má gbọ́dọ̀ bó ṣe sọ wọ́n lọ rí ọmọ ló ń pe ọmọ wáyé pé tó bí àbúrò ẹ bá ń gbé lọ́dọ̀ ẹ̀ tí ẹ bá ń réyàn pè ránṣẹ́ ọlọ́run lè ṣe kí ẹ bímọ lòun ṣe wà lọ́dọ̀ wọn nígbà yẹn ó ní wọn lọ́dọ̀ ẹ̀ sanwó skúùlù òun tóun bá lọ sí skúùlù tóun bá ṣe tí tóun fi wọ yunifásitì ó nígbà tóun wọ yunifásitì ó ní ẹ̀gbọ́n ó ní ọkọ ẹ̀gbọ́n òun rèpò òun ó ní ó rèpò òun oyún dé ńgbà yẹn ó ní ó di wàhálà ó di aṣọ tí ẹ̀gbọ́n òun yarí tó ṣe bẹ́ẹ̀ pọ̀ máa kó kúrò oníṣekúṣe ni ẹ́ tó di wàhálà tó di kínní ó ní nígbà yẹn náà ó ní wọ́n mú un lọ pé kí wọ́n lọ ṣẹ́ oyún yẹn ṣùgbọ́n oyún ò wálẹ̀ wọn tètè mọ̀ gan pé yóò wálẹ̀ pé òun tún ṣì ń ṣe òun rí nǹkan oṣù òun ṣùgbọ́n àwọn ọmọ pé oyún ò wálẹ̀ ṣé àṣeyíhun lọ́lọ́run ọba ó ní ó wá jẹ́ kóun bí ọmọ yẹn ó nígbà tóun dẹ̀ bí ọmọ yẹn ó ní wọ́n ní kóun padà sí skul ó ní ara pé ẹ̀gbọ́n òun bínú tó ṣe gbogbo ẹ̀ tó yarí tó ní òun máa kó òun lé òun máa ṣe ó ní ó wá sọ màmá òun pé kọ̀ǹdíṣàn kan làwọn ṣì lè kọ̀ǹtínù láti máa ràn án lọ́wọ́ ń gbà yẹn pé kóun kúkú àdọ́tì ọmọ ṣe bí ọkọ òun ló ní ọmọ òun á àdọ́tì ọmọ ṣùgbọ́n kí òun á pààrọ̀ skúùlù yunifásitì tó wà nítòsí kóun rìn jìnnà kóun náà lọ kàwé ìyá àwọn òbí òun fọwọ́ sí pé àbí ọmọ skúùlù ṣó lè dọmọ tọ́ ni ẹ jẹ́ kó lọ kàwé tiẹ̀ ẹ̀yin náà ẹ gba ọmọ ọlọ́run á ṣe tiẹ̀ fún ó ní bó ṣe gbọmọ lọ́wọ́ òun nígbà yẹn nìyẹn ó ní ṣùgbọ́n ọmọ yìí tó ń bá ìṣì lọ kí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọmọ yìí máa láìkí òun o àṣàgbà tóun gan fẹ́ márì tóun ní fi hàn sí òun ò jẹ́ kó mọ̀ pé kọ́ bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ pé òun ti bímọ rí torí kò sẹ́ni tó fẹ́ fẹ́ ẹni tó ti bímọ kan ohun tóun bá lọ síbẹ̀ nígbà yẹn nígbà tóun ti ẹ̀sìn sọ́pọ̀ àwọn lọ́hún mọ fámìlì ó lọ́mọ yẹn máa lọ́mọ òun ọmọ yẹn láìkí òun gan kò ní fohun sílẹ̀ á máa sunkún kóun fẹ́ tẹ̀lé òun ọkọ ni ohun tóun fẹ́ fẹ́ gbà yẹn ó ṣe jẹ́wọ́ lọ́mọ yìí máa ń lọ́mọ gbogbo gbà tó bá ti lọ síbẹ̀ pé ọmọ yẹn máa láìkí ẹ kó tiẹ̀ tún jọ ẹ gan ṣùgbọ́n ìṣòro ẹ̀ kò ṣeé sọ síta ṣùgbọ́n òun náà wá má rì bóyá nípa ti àkọ́kọ́ tán lọ ṣe tán ni wọ́n ṣe oyún fún tí ọmọ òfin wálẹ̀ yẹn ni ló wà fẹ́ ti nǹkan kan nílé tọmọ tiẹ̀ gan ó lóun gan ò bímọ míì láti bi 2022 alẹ́ ọkọ ọmọ mi ò wà ẹgbọ́n òun kẹ̀rẹ́ náà ọmọ kan ṣoṣo tó ń wò lójú rè ó ní kò bímọ míì pé ọkọ ẹ̀ náà òun gbọ́ pọ́kọ ẹ̀ ní ọmọ síta ṣùgbọ́n ẹkọ ṣoṣo náà wò lójú nìyẹn òun ò bímọ míì ọkọ òun ò kọ òun ṣùgbọ́n ọkọ òun ti bímọ síta ó ti fún òyìn ọ̀kan lóyún tó ti bímọ mí méjì fún níta ṣùgbọ́n òun ò gbọ́ pa òun ò gbọ́ po láti ìgbà yẹn òun fi ń ṣe sí onú ẹ̀kú kò ṣeé sọ síta ó ní nǹkan tó wá dun òun tó jẹ́ kóun wá wò pé èèyàn máa ṣòro ó ní pé ọ̀rẹ́ ẹ̀gbọ́n òun kan tí ó close mẹ́gbọ́n òun gan tó ṣe ń ṣe wọlé wọ́n jọ ṣe wọlé wọ̀de pé wọn ò wá ṣe mọ́ nítorí ìyẹn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ńgbà kan ó ní ó lùzọ́ ọmọ méjì sọ̀rọ̀ ọmọ ẹ̀ láìsẹ̀ǹtì ọmọ méjì mo rò pé wọ́n á sọ fún un pé nǹkan tó mọ̀ tí wà àti ọ̀rẹ́ ẹ jọ ń bò lọ sọ síta ó ní bí yẹn ṣe bẹ̀rẹ̀ sí wá òun nìyẹn yẹn wá lóun fẹ́ rí òun kí ló dé kì í ṣọ̀rọ̀ orí fóònù ó ṣáà wá òun kàn ó wá bá òun ló wá wá òun wá nígbà tọkọ òun ò sílé ló wá sọ wípé ìrọ́lẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ń pa ọ́ ẹ̀gbọ́n àti ọkọ ẹ̀ wọ́n jọ mọ̀ nípa oyún tó ní gbà yẹn plan work ni pé
ki oko se mo po repu e nigba to repu e pe nitori egbe pe o wo pori omo lo npe omo wa ye pe beya ti wo ba ti e loyun won te fe mo enti o je problem lara ko ati yawo nigba ton mejeji na ti o yawo ti won to wa latodun ti o si omo na sese be pe sugbon won gbodo se be yen to pe won fe ko mo sugbon conscience gan o je ko gbadun omo meji lo lowo un pe pe ohun so awon wa so won pe pastor kan pe ki le mo nipa tegbon taburo kan pe won sa so pe ko ohun je pe if not so ajali to won ma sele so ohun a po ju be lo pe ke lohun ti ri o ye lo wa o pe ah olorun ma mu o de so fore ohun gba pe wo se paburo e ko la ohun fun ko mo bo se ma gbe o yo lohun ma je so n so ru e ni pe se o fe to e bi ohun ka ni o fe doju tin lojo e bi ni o wa o pe wa bi bayi o fe doju ti ohun le ma ma bo ti e ki to de ma baje lo se mu pe ko won lo ma to n gbo o lo n bu si gbe ro lo n ba n pe egbo on to n se be ni pe ohun feran laye lorun ase ogbon lo fi gbo mo lowo ohun nisi to na wa bi mo nsin oko to ti lo bi mo si bo mi se ohun na wa ni gbo mo to omo to se ma se foyo mi je to ko se wo bi mo ki pe won obi mo na ohun lo mo nkan to ba gba le ka won fi fun to ma fo oju ebi ka won fo olugba to n lo ba won obi ohun pe bye bye lo sele arabirin na de lo looto o jewo fun won pe eni kan wa ba won kan so wi pe iro lohun pa ka won jo da mole o la won obi ohun so wi pe ti bo ti gba pe ko won gba pe e won ti adopt omo na olohun a se ti e fun e pe iro ejo o le da pe olohun a se to fun ohun o lo n lo mo na ikana se fun ohun won se ka fun ohun won tun gba mo lowo ohun ohun náà bí mọ náà báwo ló ṣe wá máa ń pé kọ́mọ ń máa sin kó máa ṣe síbòmíì ẹ jẹ́ káwọn fọ́ kínní lójú náà ọmọ tá à ń sọ igan náà ó láìkó tó jẹ́ pé ọlọ́run wá sóòṣè tó pé ìfẹ́ yẹn wà láàrin òun àti ẹ̀ ọmọ yẹn máa tẹ̀ ń sẹ́yìn nìkan sóhun gbà mí gan àǹtí báwo lọ́dún kì í kọ kì í nìkan ọmọ yìí ń ṣe fóun náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n òun lòun bí wọ́n jẹ́ kó mọ̀ káwọn kúkú làwọn bó bá jẹ́ tó máa fàtẹ johnson káwọn lọ sí kọ́ọ̀tì káwọn ya mọ̀ pé òun fẹ́ gbọmọ òun padà sẹ́ẹ̀ ẹjọ ẹla ni ẹla fáìtì ó ní ẹgbà ni ẹla fáìtì òun lòun fẹ́ gbọmọ òun padà àwọn òbí òun bẹ̀ òun pé ẹ̀kínní kan ẹ̀kọ́ òun gbàgbé ẹ̀ ọlọ́run á ṣe tòun òun máa tó pé 50 ọmọ mi ò wá kóun kúkú gbọmọ ohun tó wà ń ta náà náà ọkọ ẹ ló lọ ọmọ lóòótọ òun ò kó lọ sọdọ ọkọ ẹ ìkókò ọkọ tòun ti bímọ sẹlòmíì níta bó bá máa ya ikó tí òun síta ọmọ ní èrè nǹkan tí òun wá ń ṣe nínú ìgbéyàwó náà bóyá tí wọn ṣe ń gbẹ náà sí ló wà fẹ tòun sìn ló ò jẹ kọmọ míì wáyé ọlọ́run mọ nǹkan tí ó ṣe kìíní ṣe tó ọlọ́run ṣe ẹ mọ jẹ kó fẹ kó òun ṣe ń gbà yẹn náà tó mú lọ sọtọtọ tí oyún ò wálẹ̀ tó ẹ kó wálẹ̀ tí wọn wá sọ pé àwọn ọlọmọ kankan tó adopt ni pé òun fẹ gbọ ọmọ òun padà ọgbọ́n wo lòun lè ṣe kí lòun lè ṣe báyìí ẹjọ ẹ gbà òun nímọ̀ràn ó débi tó lóògùn tí ń sá ó lóun fẹ kẹ gbà òun nímọ̀ràn pé kí ni kó òun ṣe nírú ìṣẹ̀lẹ̀ báyìí ẹjọ ẹ pé wá 832-679-5889 kẹ̀kẹ́ pẹ̀ wá tàbí kẹ̀ pàṣẹ 281-406-8830 281-406-8830 ẹ pè wá ẹ bá wa dá sí pé kí ni kí ọmọbìnrin kí ni kó ṣe ó lóun fẹ́ gbọmọ òun ó yarí pò fẹ́ gbọmọ òun pé òun lòun lọmọ ọkọ ẹ ló ní lóòótọ́ ọkọ ló rè pò ń pọ̀ tó lòun lọmọ tó bá sọ pé ẹbí máa yẹ bí ò ti tú ni ẹni tó ṣe wẹ́ fún mi ẹbí tó ti tẹ̀lé. Wọ́n ní nǹkan rẹ̀ ti bẹ́ta kó e gbà á pé bí wàhálà ńlá ni ọ̀dà síra rẹ̀ lọ́rùn bọ́ bá ṣe bẹ́ẹ̀ fílẹ̀ pé kò wá tí ì rí nǹkan kan òun bí ò bá lọ gbà á o pé yóò tún rí jù báyìí lọ. Ọmọọba Rọ̀rí ẹyìn yẹn wá ẹ pé wá sí orí ètò yìí 832-679-5889 ojú òpó kejì tọwọ́ ní okùnrin tá a wà yìí 281-406-8830 281-406-8830 ẹ bá wa dá sí ẹ dákun ọmọọba ọ̀rọ̀ rẹ o orí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ dúníà mẹ́wàá máa ń ṣẹlẹ̀ o ẹ tó kàn nìkan ló mọ̀ ni nígbà míì torí sórí nígbà mi àwọn sọ́pọ̀ mọ̀ ọ̀yọ́mọ̀ ìyọmọ̀ yá mi ò lè ṣe kan báyìí fún mi ṣọ́lọ́ bí àmì bá ní pírọ́blẹ́mù o kò sí ni tó bá jẹ́ pò ló máa lò fún solution lẹ́yìn ẹ̀ kò ní ọgbọ́n náà ló máa dá a ṣe
pé kini kan mo ya kankan mo ya kankan mo ya kan o npe to ko kan mo ya to ja se en to se ru e fun yan na o kan mo ya o ti ja ti ko wa ti ja oho o ni se wa to ko obi mo nsin omo to de fi le fi sharing di e wa tun ko ba le aye tohun e won te wa ko won te wa je ko ngan fo ti ba po e je ko won te fo ti ba ba lo ti se ri o won te ma se bi se ki gba mi ke ti e pe eni to di oro pe ah ko ti be ko to gbo ni task ko to gbo nta abi pe ah ma binu o aburo mi bo ma paru e ti paru e ti jo yanju e o wa nbo ore en so pe ko fun are ko jewo oni ko fi sile ko si to kan yen ni pe yen ni won te n ke ohun mo gan n to loro yen abi pe ah pe olorun ma mu yan aburo e lo lo mo je ki aburo e to ro repu je ko mo pe bye bye lo sele boju ba pon gba mi ko si nkan ti yan o le se ṣùgbọ́n ẹ lọ yanjú ẹ láàrin ara yín jẹ́ kọmọ náà bó jẹ́ kọmọ ẹ máa tọ́jú ẹ kó máa ṣe nǹkan tó yẹ kó ṣe fún un kó máa jọ tọ́jú papọ̀ ọmọ yìí ṣàtẹ̀ tuntun ti jáde ó ti ń ṣiṣẹ́ ó ti ń ṣe dáadáa jẹ́ kó tọ́jú ọyún tó lọmọ ọmọ ọlọ́mọ ló kàn tí òbí wọn yìí náà yanjú ẹ láàrin ara yín kí pé bẹ́ẹ̀ ló lọ́wọ́ ọmọ yìí náà ń ṣe dáadáa ọmọ lọkàn tí òbí mi yẹn ọwọ ẹrú ọmọ náà ṣe tán bá mọ sórí yẹn ó máa bínú ókè ẹ láhùn ẹ pé ráyìn jọ kẹ ṣe kíni kẹ tún ṣàtúnṣe ọkọ ò ṣàtúnṣe èyẹ wá yarí sìn pé òun máa lọ gbọmọ òun kí ni kó òun ṣe lóòótọ́ òye òun bẹ̀rù pẹ̀lú àwọn lóòótọ́ ẹ bá sọ pé bá ń dúró de pé ẹ̀kọ́ máa lọ pa ẹ dànù kí wọn kàn máa lọ ṣẹlẹ̀ ọlọ́run máa mú yàn ọmọ là ń sọ yìí náà ó ṣàyẹ kó òun mọ nǹkan tó máa ṣe láti gbọmọ òun padà olóhùn lọmọ náà olóhùn ni òun fẹ́ gbọmọ òun kọ́kọ́ máa fòun sílẹ̀ kọ́kọ́ ń fòun sílẹ̀ ewé ọkọ̀ ti lọ́mọ méjì síta ṣùgbọ́n tòun ló máa gbé náà. lọ́nà kíní lọ́nà kejì ó ti ń gbé lọ báyìí lọ́dọ̀ ẹbí o ti ń gbé lọ tí ẹ ti ń gbé lọ lọ́dọ̀ ẹbí o ti ń gbé lọ tí ẹ ti ń gbé lọ báyìí o ti gbé nítorí o ti bímọ méjì ẹni tó yẹ kọ́ ti bímọ fún méjì ẹlòmíì ti bímọ méjì fọkàn náà. Ah ìyàwó tó yà àfàdá pakún owó ikún lọ àdánù àdánù ẹni ó tún lékún tún fẹsẹ̀ pa. Ẹ pè wá 832-679-589 kẹ ẹ bá wa dá sí i pé tó bá jẹ́ èyí ni kí ni kí ọmọbìnrin kí o ṣe ó lóun fẹ́ gbọmọ òun nítorí pé òun náà ọlọ́run máa mú yàn pé òun wá wò pé inú tẹ̀ dúdú pé ebó òun náà òun bímọ náà tẹ́lẹ̀ ẹ adopti ẹ sọ pé adopti ẹ ni gbogbo tó lè ṣe ń gbà yín náà ṣàwọn ẹni gbà tẹni tó wà ní skulu ọmọ tí ò mọ̀ kankan táwọn ògbà táwọn òbí náà sọ pé wò kí ló fẹ́ fọmọ ṣe ẹ jẹ́ kó ṣe kankan ṣe bó gbogbo kò mọ̀ kó wọn ní bímọ láyé ẹ kọ́hún lọ kóòtù náà kọ́hún jọ lọ ọlẹ́rìí dẹ̀ wà fún tó máa báhùn dá sí pé eré ẹ̀mọ́ ń pọ̀ báyìí báyìí ni ẹgbẹ́ sì wà ó sì ṣe dna ah wọ́n sì ṣe dna pé ó ṣe pé òun lòún bímọ ẹ bó ṣe kó rí wọ́n ṣàṣe dna ó jẹ́ dna náà ni wọ́n ṣe wọ́n rí pé òun lòún lọ́mọ òun bó bá ti jẹ́ pé kí adájọ́ tiẹ̀ bá wọn dá káwọn tó máa dá sí bí kàbá rojọ́ ìkàkọ́ ló máa ń dá náà òun nílò ọmọ òun lọ́wọ́ tẹ̀ ń bọ látijọ́ iná sí òun náà ló bọ́ sí gbangba yìí. òun kọ́ ni òun kọ́ sí gbangba yìí ni òun kọ́ ló bọ́ sí gbangba yìí. ṣé àṣegbé àṣegbé ò sí àṣepamọ́ ló wà kọ́tẹ́ máa ń sọ ni ẹ pé ṣé àwọn èèyàn wa tó bá ń hùwà kan wọn kì í mọ̀ pé ó máa ń lẹ ọ̀rọ̀ ó máa ń lẹ́yìn torí pé nǹkan tí ò da ni ẹ̀ńsìn báyìí. ìwọ gan ti ẹ ọmọ ọba kéèyàn ti ẹ ṣerú kan bẹ yẹn irú òun yìí wọn àti ẹ yẹ kó jẹ kan jẹ kó má lára rárá àti ní pàápàá nígbà míì béèyàn bá ṣe nǹkan nígbà míì ó níbi tó tó ń dúró sí déèyàn ó níbi tó bá ń dúró sí déèyàn àbí òríbi ọ̀rọ̀ lè dá dúró tó wá lọ lúgọ sí báyìí àbí òríbi ọ̀rọ̀ lọ lúgọ sí báyìí ọmọ ọba. sórí mi ti máa ń sọ fún ẹ nígbà míì sórí eyín ọbẹ ti gé ọmọ lọwọ ní ọmọ sọ ọbẹ ẹnu ó ti ṣe kankan máa ṣe ọbẹ ò ti ṣe tí ó ṣe ni. sórí kọ́tẹ́ gbàgbà mi kọ́tẹ́ máa ń rò ní pé ẹlòmíì irú ọmọ yẹn ń sìn ẹ jẹ́ àpò ọmọ yìí jẹ́ kó wọ iye ẹ̀rẹ́ o ẹ pọ́n wọn sí kọ́nà kẹ́ ti sọ fún un ó kè é sìn gbogbo ọtọ́ ẹ̀bùn láti ọjọ́ ìsìn ó máa tú síta ọlọ́mọ lòun fẹ́ gbọmọ òun sìn òun lòun lé ọmọ ẹgbọ́n wo lè máa kéèmù ọmọ ń gbà pé òun lòun ní ó kè é sìn bó bá jẹ́ pé ọmọ dẹ̀ máa kẹ́yìn sí í sìn kó pàdé kó kúkú mọ̀ pé lápájá ní ìyá òun ẹ kúkú jọ yanjú ẹ̀ ṣùgbọ́n ọ̀nà lòun fẹ́ gbà kóun fi gba ọmọ òun padà òun tẹ̀ wá fẹ́ gbọmọ òun òun tẹ̀ wá yarí sìn pé òun fẹ́ gbọmọ òun ìtòrí mi náà sọ pé ó máa le o báwo ni fẹ́ gbarú ọmọ tán ti tán láti jọ tán ọ̀nà ti
ti kini omo to pe kini omo yen le wo kia ko mo mo pe ohun ni ohun ni yawo abi ko na ko mo pe ko mo pe ohun na lomo laye ohun gangan alara na mo ti e ko mo pofo ko mo pofo lolo mere ni e pe wa mu re ri 8326795889 but igba mi phone eleyi awon eyan lohun o n pe ko lo bi e ba pe phone eleyi to ba lo ejo oju opo ohun ko meji e pe 281406 8830 tabi ke te ateranse en te wa lori ila be ba ti ra yi pe arakunrin kiniki kini ko se e kina ka birin ko se ninu isele bayi olohun fe gbo omo ohun bene bene omo ba olohun lo lo omo ohun fe gbo omo ohun oro re o e gba ohun ni moro kini ko ohun se lati gba omo ohun pada abi eyi o wa ga bayi eyi o wa ga omo ba so eyin yan wa be tin wole be ni arin yin lori eto ohun a le foju pa yin re si foju pa yin re nigba kokan ari yin be sanctum pactuary e ka bo sori eto wa pa party e se o te darapo mo wa o to e ka gbe e mo ku dede wo yi o baba wa ore mi ti ta mi mo ki yin pe to olorun se to salafia lewa Olúwa ti wọ̀ ní kọ́bẹ̀. Àláfíà ni o. Àwọn méjì ń kọ́bẹ̀. Ó wà bẹ̀rẹ̀ lánà ẹ kú sí ọpọlọ. Wà á mọ̀ rí o. Torí ọ̀rọ̀ tẹ mú ọ̀rì. Òun làwọn Yorùbá wa ń pè ní amúkúrò ẹ̀rù olówó. Àti pé òkèlà ọ̀wọ̀ wà ní ìsàlẹ̀. Ó kú ọmọ gbọ́yé pé ọmọ obìnrin tó gbọmọ lọ́wọ́ ẹ̀ ló mẹ́jọ wà bí. Òun ni. She's a very, very stupid woman. Sorry to say that. She's a very, very stupid woman. Luckily, that's who I deal with for come from a long war with. Some of you, some of you, but you lock on with me. Somebody more than that, so yeah, it's not some of that. No. That's why she's a very stupid creature, y'all more. I should go out of my school, I like you, boy, but wow. Ọmọ skuulu ni nígbà tó gbọmọ lọ́wọ́ ẹ̀. Ọmọ skuulu yẹ ọkọ rèpù ẹ̀ ni tó jẹ́ pé tí àwọn ọ̀kan wọn. Gbogbo tẹ sọ pátá méjì mi. Ọmọ skuulu tó wà kan rèpù yẹn. Kò jẹ́ ọmọ primary school. Náà ọmọ yunifásitì. Ọmọ tàbí bákí mi bá ọ. Ọmọ ọ̀gbọ́n tèmi náà ń sọ. Ọmọ yunifásitì ni. Tó yẹ bí. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ wá rèpù ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. O ti ma sọ ọ, o mọ̀ tó ń mọ̀ sí. Kò yẹ kó báwọn àti pé ṣe rí àwọn òbí mi kan pàtà. Ntí òbí mi máa ń sọ ọmọ gbà. Òun là ń rí díẹ̀ díẹ̀ yìí. Ntí òbí mi tó máa ń jẹ́ kó ju ọmọ rí. Nítorí pé wọ́n ràn lọ́wọ́, àwọn agbẹ́ ní kọ̀ǹdíṣọ̀. Kótó kọ̀ǹdíṣọ̀ táwọn máa gbé ní o. A máa lọ sukùl tó ń jìnnà fún a máa gbọmọ lọ́wọ́ ẹ̀ wá gbà wa kéde kó bẹ pé ọmọ yẹn kó ẹ mọ tìtú tí wà fúnfún ìfúnra wọn ni títí dáná ọmọ tẹ ọmọ tó bí ìgangan ọfíìsì ìtura lára ọmọ ọlọmọ yóò mọ kọkọ bẹẹni ọmọ yẹn tó kò bí òun bẹẹni mr dyson ìyá mi tún bí a yọjú wọn bẹ tẹsán pé wọn bá lọ kọ wọn ṣe dna ẹbọ bọ wọn tọ owó ẹbọ rẹ ọlọmọ ibi bọ́fẹ́ ka gbọ́ là ń gbọ́ ẹtọ́ lè gbà wíwá gímẹ̀tì bá kí ni ìyàwó ń ṣe tí ò lè gbọmọ ọmọ tó fi gbà kọ́ àjọṣe ọmọ nítìkọ̀ arọ́mọ bí rí ọkọ tuntun ó wá sí rọ́pò tó agbọmọ sẹ́rí yóò bá tọwọ́ bọ̀wé tó bá jẹ́ pẹ̀mí náà gbèrú ọmọ ọlọ́run má jẹ́ bá àti jẹ́kùsì tó bá pẹ̀mí náà gbèrú ọmọ báyìí fún tọ́lóbìnrin ìyá tó di gbogbo yóò tọwọ́ bọ̀wé ìwà lẹ́yìn má bí ìyá jẹ́kùsì ọmọ ìgbà má tó mọ̀ pé wọ́n ṣe irú ẹ̀ èmi kan tí mò ń ṣe náà mo mọ̀ pé tẹ̀mí ọlọ́wà dájú mi torí mo fẹ́ tú mi láṣọ sí gbangba ni mo ti sùn ọ̀rẹ́ dàbí ẹ̀kọ́ sọ̀rọ̀ fún mi tó bímọ pépà òun rè má padà wá pé ọlọ́mọ ń bí o lọ́rọ̀ ìkéyìn yẹn. má padà wá o. ẹ ò wá dàgbà ìwọ náà wá wọlé ọkọ ọdún mẹta ọdún mẹrin òun ọmọ kíkó wá padà wá ṣé wọ́n ti fún ẹ̀yàn ọbẹ̀ fún ìtẹ̀lẹ́ stress ni àbí báwo bọ́ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kankan yẹn she's a very very stupid woman mo tọ́ ìlàjì sọ ọkọ̀ tí inú ẹ̀ fi mi. àwọn tó ń rèpù ẹ̀ náà tí wọ́n plan ọkọ̀ àti ìyàwó. nígbà mi gbogbo wọn they are all stupid people. ẹgbà kan ti sọ pé they are all stupid people wọ́n rèpù ẹ̀ wọ́n plan kárí ẹ̀gbọ́n ẹ̀ kò lẹ́gbọ̀n ọkọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ìyẹn náà ń sọkọ bàmá wọn ọlọ́run dájì ni gbogbo wọn afọ́lọ́jì ni wọ́n.
Àpamọ́ àwọn ẹbí kan wà bẹ́ẹ̀ torí owó tọ́rọ̀ ọ̀gbìn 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 gbogbo èèyàn lè sùn síbì kan náà ọkọ̀ rí àwọn ẹlẹ́yìn síbì kan náà wọ́n kọrí wọ́n ọdẹ wọ́n rí àwọn lórí pàápàá they are all the same old same old same old gbogbo wọn àtẹ̀yẹ̀ bá wà ní ayé wa ìsinmi ni gbogbo wọn ò lè gọ̀ sọ́nà ìyá ìyá ọmọ ò lè gbọ́ ọmọ ọmọ ẹ̀sọ́ wọ́n kọ́ wọ́n dẹ̀ máa gbọ́dọ̀ education ọwọ́ agbé ní condition ṣe sáré ṣe bá pé aláàta yàtọ̀ sí ẹ̀gbọ́n ẹ̀ tọ́wọ́ jẹ́ aláàta ló ń fọ́ ọmọ rẹ̀ náà ó dẹ̀ gbé kọjọ pèsè bá lọ́pọ̀ òun máa rán òun láti gbọ́ ọmọ yẹn ó lọ mọ òun ó sì máa gbàgbọ́ nìyẹn là wọn máa gbọ́ ọmọ yẹn wọn lọ fi ṣe tó bá wù wọn èèyàn máa gbowó owó á máa dé bọ́dọ̀ bàbá láàmú ẹ ìwọ yẹ fún ọmọ bẹẹ bí àwọn ṣùpì ó sọrí o pé ìmọ ọmọ ṣe pé kọ nítorí bá da òdà nítorí ò bá da ẹgbẹ́ kakọ kókò dà torí àwọn ẹlòmí tó fẹ́ ṣe irú ẹ̀ ni it is very stupid idea very very owó àná ikú gan very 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 wọn plan fún wọn lé ipò ẹ wọn ṣe wọn mọ okay I get it. Wọ́n ti ṣe tọ́mọ ṣe mi àwọn tó ṣe eré ìpè gan ó yẹ kó rí jìnnà sí wọn kò yẹ kó ní nǹkan bá wọn akọ ẹgbẹ́ ẹ̀ lápè ìgbọ̀jọ́ lè kó lè láláyé ó máa rí jìnnà sí wọn mo tó nǹkan nínú ọjọ́ fi ràn lọ́wọ́ ọlọ́wọ́ á pèsè because the most of us rí ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ìbànújẹ́ àmàdébọ̀tà rè òun àwọn agbẹ́ pọ̀ mí sọ wọ́n lórí kàrígbé yunifásitì tó ti foyúnbọ́ kí ló tún gbáká ọba gbé ẹkọ nìjọ pẹlú ètò lóòkà pẹlú làkàyè tó ní làkàyè tó ní omi yunifásitì tó bá pé yunifásitì náà di eré ìfẹ́ sìn tó ò mẹ́tò ṣe nínú wọn ọmọ ẹ̀yọ́ ọba lọ́ta dànù yìí àbí wọ́n pé ọ̀bọ̀lá àlùkò ló ń rán ní skul tó dé bó òkè kó tó lè rán ọmọ ọ̀làdìdè kí ni ọ̀làdìdè fóun lọ́mọ yìí máa béèrè ọmọ mọ́ ó wá lo máì ọlọ́pàá ẹbí mọ̀mí ti ṣe àánṣó tó wá gbé ọ̀rọ̀ ọmọ bí fọ́kọ tuntun nìyí àmì fọ́kọ ìlà ó ní padà lọ́gbẹ́ni ẹlẹ́ni fún bẹ́ẹ̀gbọ̀n lọ́wọ́ ìlà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ mo bẹ̀rù àwọn èèyàn ájàjàjàjà mo bẹ̀rù àwọn èèyàn kí ló dé ẹ̀yàn náà ló ẹ̀yàn náà ló ó sọ pé ní òun bàjẹ́ tóró òun dénìyàn ènìyàn náà sọ pé ní òun bàjẹ́ ju tóró òun dénìyàn. Wọ́n ní pé ní ọlọ́run sọ pé ní ọba àjẹ tó rùn dé ni èèyàn tó pé ìrònú ènìyàn lójoojúmọ́ ibi. Ẹ gbọ́dọ̀ ṣe bá dà àwọn èèyàn náà rè àwọn ọmọ ìta rò pé ènìyàn ni wọ́n láìpẹ́ pé nínú ènìyàn kọ́. Mi ṣe gbọ́ rí ó ti tara ìjẹ́ from day one ó ti tara ìjẹ́ àwọn tó ta fún àwọn gbogbo ọkọ̀ náà ni wọ́n gbogbo ọkọ̀ náà ni wọ́n ẹ̀yin òbí mọ ẹ̀fọ́ ọlọ́mọ ṣọ mọ ó láìsí ẹgbọn ó bá ń sọ ọpọ ẹ ebi ní kó bá lè mọ owó tó ní bàbá ẹ àwọn ọrọ òun bá wà lójú ẹ léèkè láyé mi ẹni tó lè bù ẹ tí o ṣe fẹ́ nígbà òun ló fi sọkọ ẹgbọn ẹ wọn máa ń rí di kódà àwọn tó lè bù kọjá bá ń tọ́ ìsìn wọn ní amẹ́ta dára wọn ò bẹ́ẹ̀ ní kọ̀kan ti pẹ̀lẹ́ kùn láyọ̀ wọn ẹ̀rọ kò máa ń fà wọn ni bóyá bàbá wọn ló lè bù wọn kékeré ọkọ ẹgbọn ẹ léèpọ ẹ ẹni kò fọ ọmọ ẹlẹ wọn náà fọ ẹlẹyìn òṣìṣẹ fásitì tó lọ ẹmí rò kó lọ kàwé ó dà kó lọ kẹgbẹ bẹẹ ni ìgbà bí ìrìn ẹgbẹ lọ yunifásitì sílẹ àkàlẹ ẹgbẹ tójú kòtò pátápátá láti inú pé bẹẹ mi èmi ẹ wúyẹ o ìmọ bẹ ṣe jẹbọ bó ṣe tábìlì àmọṣẹ sọ bó bá gé mi lẹ gbọ ọmọ fún wọn lọmọdé bá ń fẹ adìgàdàláyé ni ẹ ẹ apọ obìnrin mi lọgbọn èmi alọsọsọ àbágbọdù lọhùn ata àwọn ẹlòmíì lọgbọn pé wọn kì í ṣe irú ẹ ọmọ lápẹ náà ẹ gbọmọ tàpàlà ẹ tó bímọ sí ìtọjú ẹgbọn kò lẹnu ọrọ bàbá ti wàṣẹ tó bímọ ó gbọmọlẹ ọgbọmọlẹ oníwàbẹ àdọpùtẹ rubbish talk màmá yín náà lè gbọmọ ọmọ ẹ sọwọ ẹgbẹ ẹrọ mo dúpẹ ibi tẹmí ti wẹ ẹgbẹ ẹgbẹ lómi láyé mọ. Ẹ ṣeun aláàjì àmọ́ rí yín báwo. Àmì ọlọ́run méjì wà lórí ẹgbẹ́ mọ̀ ń gbọ́ yín. Ọ̀dà ẹ ṣeun aláàjì àmọ́ rí yín bá. Ẹyin ènìyàn wa ọ̀rọ̀ ni ẹ̀ ń gbọ́ yín. Ó tọ́ nígbà mí nǹkan mí náà máa ń dùnyàn lóko nítorí pé àwọn èèyàn wa oríṣiríṣi tí wọ́n máa ń dánwò. Ọlọ́làjì sọ pé tó bá jẹ́ pé arábìnrin bímọ síbòmí ni kò ní bojú ẹ̀ pé ó ń fẹ́ gba ọmọ yẹn ṣùgbọ́n gbà tóun náà ò bímọ báyìí tó wá wò pé tóun náà ti ń gbé báyìí ló ṣe yarí pé òun fẹ́ gbọ́ ọmọ òun tí ẹ̀gbọ́n wa adopt after all
òun tún wá bí òun ní wá tún wá bó òun pé tóróhùn ní evidence wọn lè wọn plánù plan work ni láàrin ẹgbọ́n àti ọ̀tọ́kọ́ pé so definitely kan tó mú òun náà ti ní reason tó máa fi gba ọmọ padà ń sìn gbò pé ọ̀dọ́ náà ṣe wá ròyìn ẹ̀ pé wá ń bì báyìí máyì kí tòun gbé pátápátá òun ló ń kúkú lọ mọ́ ṣé kò tí wá ń gbé lọ báyìí ńgbà ìkan ìyànjẹ́ ti wá látọwọ́ ẹbí ìyàndẹ́lú ti wá látọwọ́ ọkọ báyìí ó ti wá látọwọ́ ọkọ àbí kí lo rí mo wí kan tó wò náà nìyẹn ṣùgbọ́n ṣe orí kọ tí adájí sọ oyè mi lóòótọ́ ó sì ń sọ fóun náà pé kòtò àjí sọ oyè mi sórí ọlọ́run má jẹ́ kí ṣẹ̀ṣẹ̀ yàn o sórí àwọn fámìlì gbà mí wọ́n máa ń bọ ẹni tó ní owó lọ́wọ́ táwọn yàn bá ní owó lọ́wọ́. ẹ mọ̀ kú déédéé wòye o ẹ máa ká àsán o ṣàlàáfíà lẹ́wà o ti kọ́ ọ̀tí wọ́n á pè padà àwọ̀dà wọ́n tún pè wá padà ń gbà náà oké wọ́n ti ń pè padà ẹ ló ẹ máa ká àsán o. ẹ máa ká àsán máa ká àsán máa ṣàlàáfíà lẹ́wà o. máa dúpẹ́ o a ti ní kẹ́lú sọ̀rọ̀ o. báwo ṣé wàá tẹjọ́ mẹ́ta ìjọ́ kan pẹ̀lú. gbogbo ilé ń kọ́ o. gbogbo ilé ń kọ́ mà tó jọ mẹ́ta kẹ̀kẹ́ ló dé àmísì bọ́ọ̀sì ló ń ṣe o ọlọ́run máa yó wa. tó o ṣe gbọ́n tá a nà sáfẹ́fẹ́. ọ̀rọ̀ lady ọ̀dọ̀ lady tí ọkọ ẹ̀gbọ́n rẹ̀ kú ọmọ ẹ̀ tó wá fẹ́ padà wá fún èmi ẹ̀ tó ní pé tẹ́mọ̀ bí nàìjíríà ṣe rí láyé ìgbà yẹn bíyàn bá jẹ ọba rèpè yàn ẹni yẹn máa ń jẹ víkítíìmù bẹẹni ẹni tó dẹ rèpè yàn ago scọfì ẹni yẹn gangan ló máa ń máa nà ó fà bọ kọtẹmí máa sọ nígbà tó ṣẹlẹ sí ìyá wọn àti sísà wọn nìkan ni wọn ní fámìlì ni àwọn ọdá àwọn ará wọn ní àwọn ẹbí àtàrà mi. ẹ ṣe mo ọkọ fi ṣe iṣẹ onú ẹkọ irú nǹkan bẹẹ bí ọrọ tìjú ni wọn ní fẹ wọn ní fẹ kí gbogbo àwọn ní èyí ó túmọ sí wọn mọ sí gbogbo nǹkan tó ń ṣe yẹ torí pé bàbá àti ìyá ó sọ pé bàbá àti ìyá ń pé ẹgbọn òun sọ pé kíní kan ó ní ó tiẹ̀ yá nígbà tán tíhun síta fẹ́ ní ọ́fẹ́ tíhun síta pé kíní kan kíní kan kó kó àwọn òtẹ̀ fẹ́ rí mọ́ kíní kan kíní kan tí ẹ̀gbọ́n ṣe fẹ́ kó fẹ́ fọkàn ẹ̀ sílẹ̀ tó di wàhálà ó lóun tẹ̀ gbogbo tán ṣe pé dírámà pé bíi plan kiri láàrin wọn ni ṣùgbọ́n gbà tí ìyá ẹ̀ṣẹ́ àṣùjá pé ọmọ tó mọ tó máa ti rọ́ tó máa fi lọ sí skul ṣe fẹ́ kó stop ni pé kó má lọ léwé mọ́ kíní kan wọ́n fi sọ pé àwọn máa gbọ́ mọ́ wọ́n sọ pé máa àdọ́ ọ̀tọ̀ ọmọ lọ́wọ́ ẹ̀ pé kó máa lọ kó lọ fèsì skul ẹ̀gbà ẹ̀. ok so ngbà tó gbà ní nàìjíríà ló ti gbà lọ́wọ́ ẹ̀ wọ́n wá ní wọ́n ṣe paper adoption ó fine. mo ṣọ kan ọyọ bí wọn ṣe paper adoption mo ṣọ. ok tó bá pọ́n ti ṣe paper adoption tó ti sign tó ti bọ́ lùwẹ̀ ìjà tó fẹ́ jà ìjà tó crazy ni tó bá pẹ́ immediately tó ti parí ju ó wá ríṣẹ́ ṣọ́ọ̀tì yẹ yín ó wá mìtì àwọn èèyàn tó lè bá a fight tí ò tí ì lọlé ọkọ tó wá sọ fún òun fẹ́ fight láti gbẹ̀tọ́ òun nìkan tó ń fi ọwọ́ ọlá gbà òun lójú pé kà lọ ṣe fóun á make sense àwọn èèyàn káràmásìkì ẹ but ó wá jẹ́ pé kò tiẹ̀ ṣe fẹ́ fún òun rántí ọ̀rọ̀ pa ọmọ yẹn ó wá lọ márì ó ti take another step of going going from that day ó ti márì ọkọ ó ti márì ọkọ ẹ ìtorí kò bímọ kájú bímọ sílé ọkọ ẹ ló ó tún wá ń jàjà pé ní àwọn èèyàn ní òkè wá wò ó ló wá fojú pé òkè nítorí ṣẹlẹ̀ ni pé o wọ́n ní tí ọwọ́ èèyàn bá sì fẹ́ ikú dà ikú tó pa ikú tó pa bàbá ẹ̀ wọ́n á wò pé ó fẹ́ di ala rẹ̀ kó lè fight fún ẹ̀ but ní ti bó ṣe look like ni pé ìtorí paralysis of pé kò bímọ kò lọ́mọ biological child tó ní ni ò fẹ́ lọ fight ó wà bá kan èyí ẹ̀dọ̀ wá mọ̀ bóyá àǹtí àbí àtọkọ yẹn bóyá ọlọ́mọ láyé wọn lọ rìn ní náà ni ẹyọ kẹjú táwọn náà ń fojú rí ọdún sẹlẹ ní pé ó máa le fún láti ọdún sẹjà nìkan two ways yẹn wò ọlọpàá àwọn ti bímọ síta kò ń ṣe pọpọ ẹ sì síta pé òun fẹsẹ mọ kò ń ṣe pọpọ ẹ lóhùn fẹ gbà ní àtìyàwó mọ n tẹmí ò bá ní pé kán àmọràn tí mi máa gbà wọn ni pé mo mọ pé ọmọ wọn kò sígbà tí sórí yẹn lè jáde wọn wúlò ẹbí ọdà lẹnu àwọn ẹgbọn sórí yẹn lè jáde láti family ó lè jáde at one time kó mọ yẹn ìpàdé pọnú tẹ̀lé wò ní pé how old lọmọ tó ń sọ fún àfẹlẹ ti dàgbà ẹ. ọmọ tó ti dàgbà ọmọ tó ti ń ṣiṣẹ́ tó tójú bọ́. ọmọ tó ń ṣiṣẹ́ tó ti tójú bọ́ ó ti wọ́n ti jẹ́ pẹ́ jù kí wọ́n lè máa jarú ìjà yẹn ìjà tó fẹ́ jà yẹn ìjà. ìjà pé sì tó ń gbọ́ pé wọ́n la òun pé gbogbo ìtàn ṣe fóun yẹn plan work yẹn ló wá ń bò òun ló ń sìn.
emi mo pe okay ni se won ti wa gbo pe won jo din won jo suku ko wa ton wo omo ton ti won gba lo won se ya je omo yen ya o je omo yen wa okay o du wa nkan ti ma gba oleji yen la ni yan ju ni pe se re je ki salaye fun se ni ti iro ba lo lugo odun lo to ba jokun lo to ba jokun this guy o ma look like gold is our one then two in most cases tawon yan ba give away omo nkan ma o ba du yan won re won je fine mo gba nte ma wo ni pe ibi ti omo yen wa nse omo yen wa oke o ya je omo yen o I mean o prosper and all that emi dey believe ni pe mi se wo ko gboro na olohun a se ti won fun se ri so ma ja ija to fe ja yi se oko ti won fe se ina ba won fowo fowo po lati ba won fe ja ni number 1 ko do ko ma lo je pe won ma leku meji wa po po oko wo le won o fi mo meji ti san fine olohun de ti le ile olohun ti isu ni listen ni about last month November la like, celebrate and to be my age of 49 after 23 years of marriage gbogbo ala gbo gbogbo ala mo pa so I think madam Efa on for suju kan ile oko te wa nsin oko ni ti o ba ko si ti na yin ko fun yin wa la e ti ko si de e gbadura olohun an fun ni mi omo tin finiti wa IVF ti wa orisi nkan te mi o ni ka ma fight mo but mo ti an ma fight ija o lati wa sure ko o ma win ija to ba ti buwo luwe to ko gbe omo lo you did not fight after you came out of the university eja nigba te jade kuro university eja nigba te bere si sise eja nigba te ti bere si okay owo ti wole e tin lo re tin ni awon eyan te le elere oro yin lo oro asiri yen lo ele si kini lo eja ija yen isin le wa pada wa je omo te fe ja fun so won go fe yin yen ni ke ku wo so ti ye yin Yewa. What is it one against yours to me? Won le ni en gba yen o oniranu ni o ko se ranu o se gba o sawo o wa bi mo lo se kini ko kini ko omo yen awon de ti awon de ta ta awon se ore tu so that won na lo so pe ba o lo n ga se life awon o ke ma wori yen o ko ke ni mo ko e ba bi mo a gba ko mo power o ka bi sign yen o so omo yen ma je ko ile atoko mi won na de go with your life wa le lo se life we send you to school mother be en pe abara mo re kini ejun because being a rape victim iya ti n lo bi iya ona meta bayi mo ni iya ti n lo bi iya ona meta bayi bẹẹni so at the end of the whole day ẹ sáà retí sáà nàìjíríà tó sọ pé rape wọn àtijọ́ ìjì etí àbí 17 ni ó ní pásítọ̀ kan ṣe kíníkan kíníkan wọn tún ní kó lọ sọ 1 million pásítọ̀ yẹn bẹẹni so what I'm trying to say is environment ti fẹ́ wà society bẹ́ẹ̀ tẹ́ ti wà kò ní gbé yín gbogbo nǹkan tẹ̀ ń sọ kò gbé lárugẹ ebu le ma gbagbẹ njẹ so mo fẹ sẹ yin pe forgive let go and let go fọlọn ba le ma claim ọmọ yẹn long last ọmọ yẹn fúnra rẹ ló ma discover ló ma wa ba yin ẹ ma ja ìjà ẹ ma. ẹsẹ ẹ má bínú ọ sísá mi tó ń sọrọ yìí ẹ má bínú ọ ẹ ní ọrọ yìí ń dùn yín àbí. Nǹkan tí mò ń sọ tí nǹkan tó ti dùn mí ni pé after the time tí wọ́n rape ọ̀ kò rí ẹni tó lè ṣó ti yẹ yín kò rí advocate environment yẹn. Ṣé yàrá máa sọ̀rọ̀ sísá mi? Wọ́n fẹ́ ka sọ pé tó bá jí àwa kí la máa ṣe. Ọ̀dọ́ nǹkan burúkú lélẹ́yìn èmi ò ní sọ pé tó bá jẹ́ mi èmi ń bá onítọ̀hún wí ń tèmi ni tó bá jẹ́ sẹ́kọ́ lọ́ọ̀dá ìdù. Báwo ni ó ṣe gbé fún gbà tí ó ṣe mọ̀ pé wọ́n plan fóun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ rárá ṣe wà ń ta. Ẹni tó bá rè gbogbo wa la mọ̀ òun fẹ́ rí ọkùnrin ẹlòmíràn lọ́kùnrin tó bí. Báwo ni yẹn? Bẹ́ẹ̀ni. Ìṣe ìbàfẹ́sẹ̀ ti ṣe àbúrò ẹ̀kọ́ tó wọ́n sọ nígbà ìrọ̀lẹ́ pé tó bá fẹ́ wúmàn yìí ọkọ̀ tó fẹ́ bímọ síbẹ̀ ni kò ní wẹ̀yìn wò láíláí láíláí. Kò ní wẹ̀yìn wò. Ọlọ́run tó bá yẹn máa ti dalẹ́jọ́ ni kò kí ẹ lè járe ọ̀rọ̀ yìí. Ọlọ́run tó fẹ́ rí rẹ̀ ó mú rẹ̀ ń gbọ́ ni. Àbíkẹ́ tó yẹ fúnra rẹ̀ ló dìskọ́bà o. Ọmọ ò lè dìskọ́bà lórí orúkọ last name tọmọ ń jẹ́ yàtọ̀ sí tòun èmi. Èjì mo gbọ́ká ló tọwọ́ bọ̀ o àbí bẹ́ẹ̀ kọ́. Ó yà kó tọ́ bọ̀. Ó dàbí ni. Mo ṣọ́ o sọwọ́ bàwé kò sọwọ́ bọ̀wé àlájì ọmọ yóò ń sọmọ òkókó mọ̀nà tó kẹ́kẹ́ bá rẹ ló dìskọ́bà fúnra rẹ. ọkọ̀ kan sórí ìbànújẹ́ tọ́ta tiẹ̀ ti rí olórí bẹ́ẹ̀ kó mọ ọmọ ọ̀tá tiẹ̀ tó rí.
ọmọ yẹn ti wà ó wà òkè ibi tí wà tó jọ tó yẹ jẹ ìbàdí pé ìbànújẹ ọkọ olùgbé gbogbo ọmọ tó bí yẹn ó ti gbàgbọ́ lọ́wọ́ lébi ó wá gbọ́ pé wọ́n plan fún ẹni ilé ẹ̀kọ́ gbọ́ sí kọ́nà kó pàdúrà kọ́ lọ ṣe ìdájọ́ fún ẹ̀kọ́ àtọ́kọ́ ẹ̀ mo tó yẹ kó ṣe nìyẹn ọmọ ń gbádùn o ọmọ ò gbádùn o pàkó ti tara ìṣe dànù ìyẹn lèmi dé mbè pé ju báàtì sàn ló lọ èmi ò mọ tó lọkà mo bí ọba lọ ibà tẹ ẹ wa lọkọ fọ ni èmi ò rò pẹ́ àti ìlọpọ rárá ọmọ kọkọ mú léyìn lọwọ ẹbí táyé òdúdà kó làgbá ni ọlọ́run tó máa ń mú yín bí tẹ wá sí ni ò sí ìyọ̀ǹda fún yín ẹbí ọwọ́ òkúlẹ̀ sí iṣu ẹ̀rọ abẹ́ lọ kílẹ̀mù lẹ́ẹ̀dì ni ẹ̀fẹ́ tán di ráì who does that ẹbí gbélé gbélé tẹ́lẹ̀ àwọn fámìlì ìbọn àtàtẹ́mọ́ ṣe ló kú òru àwọn ènìyàn náà nìyẹn àwọn ọmọlẹ̀ bí ṣòkú òru kí ló ń tó kú òru ìgbéwọ̀n ọ̀pọ̀ tá a ṣe gbé máa. àṣepamọ́ ló wà láyé àdúrà ní ká máa fi ràn lédè yìí lọ́wọ́. ó gbà bọ́ ẹbí òru táàkì ẹ máa dùbọ̀ ẹ̀yin ọmọ dáwọ́ ṣé èmi á máa ṣàdúrà fún nàìjíríà kí nàìjíríà túbọ̀ bẹ́sà èmi á máa ṣe sàrádùnrin. aláàjì sàrádùnrin la ń bá ṣó ìkọ́jà ìrìn àwọn ọmọ náà kábí ká ní ọmọdé bí ọmọ mi ìtọ́fọ́ mú ẹ̀dùn fún pẹ́ṣẹ́ fún ọ alájú ìbọn mi ìtọ́fọ́ mú ẹ̀dùn tẹ́lú òun òun tọ́ rèé ọkọ̀ ẹ̀gbọ́n ìtọ́ rèé fún ẹ̀ ẹ̀gbọ́n obìnrin àmọ́ ẹ̀gbọ́n ṣe ló fún òru àwọn ènìyàn lọ́run yẹn. àwọn èèyàn burúkú ni fámìlì yẹn fún ara wọn ò gbà fún wọn wọn lọ́wọ́ bẹ̀rẹ̀ lájọ́ lọ́wọ́ ẹ̀yẹ má gbà ẹ bá bẹ lọ kó bá àdúgbò ọkọ fún èmi nìyẹ àwọn ọkọ nìyẹ rẹ fún dàgbà jìrọ má gbèsè fún ẹkọ máa yán wọn náà bá wọlé wàá ní mi lè ó ọdún kó lágbọ pàtàkì ẹtọkọ rẹ ó bímọ rí ó lọwọ ẹ sójú kò kọ bẹ gbé mi ó kó dàgbà tó di éèdì ọkọ bíbí tó fẹ bíi ṣe fọ́n sí wọn nínú blood pressure kò lè bọ́ta kò lè tó di éèdì lọ́dà káwọn ọmọ ọkọ ẹ má bí wọ́n ṣe ọmọ ògbẹ́lọ ti jẹ ọ̀tá ẹ̀fẹ́ ṣẹ̀ sí ọ̀gbẹ́ ìṣẹ̀lẹ́yà tí gbogbo kí ni bá blow out ọkọ̀ òní fẹ́ mọ́tí bá tẹ́ orí ọkọ̀ ẹ̀mí ní fẹ́mọ́ láyé. yóò bá ti pàṣẹ ọ̀tọ̀ sọ àdéhùn ọ̀gbẹ́ obìnrin ẹ̀ wọ́n ní kó lọ sọ 1,000,000 bí ìdámi ìwádìí ẹ̀ ń rò kóbi àtọ̀ bí ọdún yẹn ó ní nǹkan ṣe pẹ̀lú ọmọbìnrin yẹn ì ọdẹ múlẹ lọwọ fitaye ẹ wọn ni kó má pa ọ pé má nà fọ lọ rẹ fọ ẹ ọkọ tó bẹ fẹ yẹn ló ń bẹ virgin ẹjẹ pé ẹjẹ gbẹ gbogbo náà wẹrẹ jọ ṣe wẹrẹ gbogbo wọn ẹjẹ gbẹ jọ ẹjẹ rí fitaye náà wẹrẹ ṣe wẹrẹ wọn ni wọn lè pẹ yàn stupid ni wọn lè pẹ yàn stupid ni olóò báyàwó ẹ ń virgin at the end of the day iṣẹ ti fi ọdọ ti là òbí wà lọ kú nítorí ẹ lọ sọ 1,000,000 1,000,000 bọ́sẹ̀ kéé lórí ọdọ ti pa sọ ẹ tó o ti yá yìí ẹyẹ máa wá gbàdúrà ọlọ́wọ́ á dùn àdúrà tó ń gbọ́ ọ ni pé ọlọ́wọ́ á dùnú àmì bàbá ọlọ́run kò lè fìtìmí ṣé o lè sọ fún yẹn kò sí tọ́lọ̀ ń bá máa ń ṣe táyé kó lọ tọ́ bọ̀wé tó bá lọ ṣagídí ní bá jọ́ ọkọ ẹ̀ máa lé ọkọ lé o máa lé ọkọ lé ní bá jọ́ ọkọ ẹ̀. àtúnṣe àwẹ ìgbàlódé ti wọlé òṣìṣẹlẹ àwẹ ní ìgọ tọ́lá ẹgbẹ́ òun fẹ́ bẹ̀ halẹ̀ kan wọn lè gbé oríṣi àkàtà ọmọ ìlà láyé ọmọ ìlú kan òun ní sọ́lá ọmọ ìlú kan bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni o ọmọ ti dàgbà á ló dọ̀ sí òun á dẹ̀ fà á fún un. eléyà fọ akọ ẹyìn ìyàwó àmì ẹ máa wù àmì ẹgbẹ́ ẹ̀mí kí ní tà sọ yìí lórí akọ yìí lọ́mọ á dẹ̀ fáwọn ìyá mi àwọn ìyá àjà akọ àwọn náà lọ́mọ pé ẹ̀yìn bímọ tí ọmọ tí náà wá bímọ sí ẹ ẹni ha ọ accidentally ni o kò mọ ọmọ ni o kò mọ ọmọ ni o ọmọ tí ń fi bímọ olóò ti jẹjẹ fojú ọmọ ọmọ yín láyé yín ẹ wá tà torí pé kí ni ọmọ yín lè lọ sí èwe ọmọ ìwé tó wá tà kí ló fi gbà ṣe ló pọ ìdúrà yìí o gbọdọ pa aráyọ tó lè fà ló fà o tọ́ wọ́n yàn bá tún èèyàn kì í fà. Ìbẹ̀rẹ̀ ogun la máa ń bà kí mọ̀ parí ogun tó ká. Alẹ́ kò bẹ̀rẹ̀ nígbà yìí. Àwọn ọmọ torí ọ̀nà ìgbà ọkọ̀ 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 ọkọ̀
O dagbe nkan temi ri to nta lara aju na ni pe number 1 ohun obi sibi to wa yi number 2 telepi to ti ba to bo fun apla bo le ta lara oko to pe loko ti e gan nisin iyen na ti bi meji sita bayi won ti meji sita ni se yo ti mo ti ta o da mi oko ebi mo ti ta o mo ko to fe won ja bo ifowo gba lo se nso oro ti o ba mo o mo ko to fe na o ti dodo e igba ti o ti bi mo loko wa bi meji sita o bi mo sita o igba to won obi loko le igba to won obi ni o mo poko won bi mo ko se ko won gbe pa e igba ti obi ni oko lo fun yan loyun sita Dari mi ta to won obi yan se oko la ti damu ta o le lori ko le bi mo e ni iya mi iya to mo die lo nbe iya e lori omo ni ale punishment ni se mo pa ko te so na tele pe won se yun won pe oko egbon wa tegbon mu lo se yun yen oyin o wa le ni gbogbo to wa njo ohun si ni eni pe be eni pe gbogbo ton se gba yen gbogbo won lo won afẹ ti life to hun na lo se n yari si pe ko hun gbogbo ehn ajiri won se ni deni ohun o wa le gbogbo lo wa papo lo papo ti lara nti kan to wa e gbogbo to wa npo ohun nu ni e pe lo fi yari pe ko bi adabi ka n so re ki lo de so fi so ku orun aro le kun tin lorun ni se bibe oro mo la nso yi a mo boye mo le ma defense lola so ta mo buri gbe niye abe wa da oro mo la nso yi wa mo pa ta ti mo lo se nlo ti se close abi pa lo je ni fo ta e o ta e ku ti olorun e gbo atoko e won wo wala ni to ma je kaye mo a ti se na lo ku oru abi ah nka e be so ku oru le ma so ku da ni o wa wa nínú àgbẹ̀ nínú ìlera nínú málẹ̀sùn mo ní ń fọ́ ẹsẹ̀ ń dùn wọ́n bí mo fọ́ wà náà oòrùn fóṣù mẹ́sàn-án tó ọ̀gbọ́n tó lè dà lẹ́yìn ọ̀la yẹlo wá gbélẹ̀ kọ ẹ̀gbọ́n ẹ̀ o wá gbọ́ létálétálétálétà wípé wọ́n plan wọn rèébu ẹni o dẹ̀ ti wọlé ọkọ̀ kan tó bá rọmọ bí lọ́hùn o ní sọ̀rọ̀ o wá gbọ́n máa wọ ọmọ ẹ̀ lọ́ọ̀kan ni ó náà máa wọ ẹ̀ lọ́ọ̀kan ìmọ̀ràn fẹ́mi fún ẹ ìyá gbàfọ́ lọ́hùn kó lè mítì ní kó lè mí pìtì níbi tó wà gbàfọ́ lọ́hùn ní ìsinmi kó lè mí pìtì níbi tó dé tó bá wọlé ẹgbẹ́ tó bímọ rí o dọ́nà lọ́jì ni ọlọ́run fún ẹ lọ́mọ wọn ló gbé síbi tó rọpò gbé sí ìmọ̀ tó máa fún ẹ nìyẹn màmá ẹ náà kẹ̀dẹ̀ rèé màmá yín sọ̀rọ̀ àforíjì torí inú mátàbá rẹ̀ àti ilé-èkó fẹ́ pé ọmọ lọ yàgá dẹ́yẹ ẹgbẹ̀ yìí ni pé màmá mi tẹ́rí ń fẹ́ kọ́ mi sí ọlọ́run wa bá yín yanjú ẹ̀ o ọlọ́run wa bá wọn lè yanjú ẹ̀ lóòótọ́ ó dàbọ̀ ẹ ṣe o ẹ̀yin ènìyàn wa ọ̀rọ̀ lè gbọ́ yẹn o ẹ jọ ẹ sì lè bá wa sáré dá sí torí àkókò náà ò bá wa ṣe ọ̀rẹ́ pé kíni kí ọmọbìnrin kíni kí ó ṣe nírú ìṣẹ̀lẹ̀ báyìí mo mọ̀ pé nǹkan tó ń dùn wọ́n gidi ni pé tó bá tèmi náà ń sọ pé ẹ ti pẹ́ jù kẹ́ tó sọ̀rọ̀ nǹkan tó ń dùn wọ́n náà ni pé nítorí pé àwọn òbí wọn dá sí àti pé tó kò sówó lọ́wọ́ àwọn ń gbà yẹn àwọn náà ń ràn án lọ́wọ́ fún skúlù lòún ṣe dákẹ́ pé ẹ ti dákẹ́ lọ títí ṣùgbọ́n àwọn tó wá ẹ wá sọ́pọ̀ tó ń dùn yín jù náà ni pé nítorí
ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pé wọ́n mọ̀ ń pẹ̀ pé gbogbo nǹkan tó jẹ́ kẹ́ go through wọ́n mọ̀ ń pẹ̀ pé bóyá pé tó bá jẹ́ pé tí ìbínú ẹ̀ fẹ́ bínú sí pé ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ ṣe kàbáyé fún mi bóyá pé o fún wa fẹ́ gbọ́mọ yẹn èmi ò mọ láṣẹ ní káàná sáfẹ́fẹ́ kó má jẹ́ pé ẹni wa nìkan ṣoṣo náà ni. O le má jẹ́ tán o mo bá o le mọ́ rọrùn láti gbà bẹ́ẹ̀ o àmọ́ ọmọ ẹ̀ lọmọ ẹ̀ ìyá kan là á gbọ́ bàbá le pé mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n má jẹ́ tán o le jẹ́ lóòótọ́ o bóyá bí nǹkan ti rí ngbà náà lọ́jọ́ káwọn òbí rẹ̀ ó gbérù gbèsè bẹ́ẹ̀ ṣe ránṣẹ́ ló kú òru àti tó fi jẹ́ pé òun náà fi gbà bẹ́ẹ̀ pé kó lọ bẹ́ẹ̀ àmọ́ nísìnyí òun ò bímọ o le ní ọkọ tó jókòó tì ìyẹn ti lọ ní méjì síta ìjáwó lọkọ ní káwọn ọmọ wálé yàtọ̀ síkítíkí kó wálé òun gangan lára náà kì í ṣe pé kò bí rí bíbi tiẹ̀ ibì kan ló wà àdúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtọkọ tí wọ́n jẹ́ kọ́ ọmọ rárá rẹ̀ tí wọ́n sì gba àwọn tọ́jú ọmọ ṣùgbọ́n bó ti wù kó rí òkè òkú lòkú máa rè ọdọ bàbá ọmọ náà lọmọ wa o àmọ ọmọ gbọdọ mọ ìyá tó bi àbá ni àbọmọ òní mọ ìyá tó ní rárá títí ayé tẹmí ò ti mọ lọnà rí bí àwọn tó náà wò náà ni pé kọ́ mọ̀ pé kì í ṣe àbí kọ́mọ tiẹ̀ mojú ìyá ẹ̀ kọ́ mọ̀ pé òun lòun lọ tí òun pè láǹtí ìyá tó bí ọnù o ebi ọ̀rẹ́ ṣẹ̀ ń bẹ bí wọ́n bá àbí kó ṣàtì ẹ̀ dá mọ̀ pé ìyá òun ni àbí orí ìrùn nìkan tá lọmọ ti wá lọmọ ti wá ó débi tó lóògùn tí ń sá ó jábọ́ látọ̀run mo ṣe sọ pé kọ́mọ gan tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé ìyá tó bí òun òun lòún pè láǹtì ó lé ní ẹlẹ́ẹ̀kejì kí òun gangan lára náà má fi gbogbo nǹkan náà kó má fi pòfo torí lọ́dọ̀ ẹbí nìsín ó ti jẹ̀bi báyìí lọ́dọ̀ ọkọ tó jókòó tí ìjọ òun ò ní jẹ̀bi gbẹ̀yìn torí ọkọ ṣì rí kan fararú gbọ ọkọ ti rí bí méjì kan lápá àbí kan ọkọ tiẹ mọ sórí yẹn ìsìnkọ tẹmí náà wọ òun náà ni mò ń sọ iṣẹ ẹ pé tó bá tọ́ lọ gbogbo ẹ jáde ìsìn kó má wàá lọ lùsì ní gbogbo ọ̀nà because ọkọ gan ìyẹn lè wà bínú pé kí n gbogbo àbáṣà tí irú nǹkan báyìí wà ó sì sọ ó fi tí ì níbà ara ẹ̀kọ́ tá a mọ wí gbà míì náà rèé fáwọn èèyàn wa òun là á mọ sọ gbà míì fẹ ẹyin èèyàn wa ẹ jẹ ká máa kéèyàn ti di máa ṣòótọ irúgbà tí wọn ti pàdé kó ti tètè sọ nǹkan báyìí ṣẹlẹ̀ ń gbà yẹn bó bá ti pé ní bó tiẹ̀ pé ní rẹ́pù kó tètè pé ní rẹ́pù fọkọ náà bó ti rí báyìí ló ṣe rí o báyìí ló ṣe rí bóyá ọkọ bá tiẹ̀ ti sọ fún pé máa wá fìyẹn fọmọ yìí sílẹ̀ síta o bóyá bó bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ pàpà sí ìbóyè bí òjẹ kò náà rí kọ gbọ pa kọ gbọ po kọ bóyá náà lòun kó yàjẹ ó ní mò ń wí yìí àwọn kàṣí tí ò ṣe é bò ọmọ bíbí la máa sọ ìwọ náà kìí ṣe nǹkan kékeré làwí akàn bí o bá tojú tàbí amọ wo mọ pé o síbi tọmọ wà lẹgàgà tí ò rí mi ìbò tí ò rí mi wò lójú kò sí ní ibẹ lọkàn rẹ ó mọ wa gbogbo gbà mọ jẹ tọ ó jẹ réèpù kò jẹ réèpù òun ló mọ bímọ tó wà bí òun mọ ságan bí wọn bá sọrọ lé ọkọ ẹ nísìnyí bí wọn bá sọrọ tí wọn gbàdúrà pé ọlọrun máa pèsè ọmọ tiẹ fún ìwọ náà bí kan láyé ó ti bí kan ṣùgbọn kò ṣeé sọ síta ó rí pé tó kó ẹnu ẹkú gbáàlì yìí ẹkú ni àmúmọ́ra ni ìyá òde àmúmọ́ra dà tó ọ̀rọ̀ rẹ o ẹ̀yin wa ọ̀rọ̀ rẹ o nítorí àkókò ọba wa ṣe ọrẹ gbogbo ẹni tí ẹ darapọ̀ mọ́ wa gbogbo yín ni a kí pátápátá ẹ jẹ́ ká kí ọmọ tó darapọ̀ mọ́ wa kí wọ́n bọ̀ náà látẹ̀kàn pé àti kí wọ́n lè rí ìyá wa bọ́sẹ̀ olútóyè akínyẹsí ó tẹ́ darapọ̀ mọ́ wa ṣáàtì kí bàbá wa dèjì adénúgà àwọn ti ṣe kánádà kọ́ ó dà pé dublin ni dublin ni tó bàbá wa sanctuary láti kí wọn mo kí wọn lẹẹkan pápá tí náà mo kí wọn náà. Ìyá wa Abiola Òrékè Àpáta Ẹ̀kújọ́ mẹ́ta o ìyá wa Bọ́sẹ̀ Olútóyè Akinyin o ìyá wa Adébísí Tìtmí Kolúṣúgà ẹ máa kú ọjọ́ mẹ́ta o wọ́n ní ẹ̀kú ètò sà ọlọ́run kúkú ń tò ẹ̀kú ọjọ́ mẹ́ta o ṣálàfíà náà ìyá wa Láìfá Tèmítọ́pẹ́ bẹ́ẹ̀ni ọjọ́ mẹ́ta náà kérúbù sẹ́ráfù movement church ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa wọ́n ní ẹ̀kú ètò sàmà ọlọ́run kúkú ń tò ìyá wa Àtinúkẹ́ ẹ ṣe tẹ pè wá wọlé ọjà Adé ẹ ṣe Vivid World Congress ẹ ṣe tí ẹ darapọ̀ mọ́ wa
Adetola Omogoye Ese, Lukman Afis Asis Oladapo Ese, Adebisi Isiaka E Alade Ese Tedapoma, Legacy Afis Ese, Joshua Bisi Oloyede, Baba Wa Ayogbeson Olusegun Ese Tedapoma Wa, Oni Egbon Mi Eku Eto Olorun To, Iyawa Taiwo Ifeson Ya Ese Uma, Ade Wale Afuape, Fola Yemisi, Iyawa Fola Yemisi Aju Ese Ti Tedapoma Wa, Prince Ade Ese Tunde Ore Agba Ese Tedapoma Wa, Iyawa Fola Yemisi Aju Aku Palemo Ti Christmas party ta be se fun awon orphanage Olorun a ba wa se ni ase ejumare baba wa tun de ore agba ese gan te da pomo wa eseun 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 eyin eniyan wa nitori akoko ba wa se ore ki a to lo ejo o kere lo so ni dan wo karun ile titi awon orphanage se ri ijoba o le ba wa se awon kokon ohun ti agba abaka ejo a n tẹsi ẹka kiri naa a tun ma ju kakiri a ni a fẹ bo awọn orphanage ni ilu Nigeria ni on the 21st of December a n ju template a n ju kakiri a tun ma kan lati ma ju kiri o kere lo n sọ ni dahun iye ti ẹ ba ni agbara a ma bẹ si play video ẹna laipẹ ejo ẹ ba wa lọwọ si ẹ jẹ ka ran awọn ọmọ ti o ni iya ti o ni baba yi e je ka ran won lowo ka won na se odun kan jeun kan yo en ti o ba nipa o na ni eni keji e oke keni owo afuni ma ngbe baba wa kunle ogun tu wa se se te da pomo iya wa Adeola Orimolade oni eku eto masa olohun to nitori akoko ba wa se ore eyi ti e ba ise da pomo wa na ti e ba click nkan ti a so e tuntun gbo ko si ba ti won be gbo ti o le gbo e ba wa share e tun gbo ke mi share tori eko nla kan tun re a ma awon kokon te pa ma ro pe to ba pe film na fi se ni a wo a so wi pe ah film la so ni a ni mo kokon ton fi se film iriri aye awon kan ni ti won ri o na na fi se film pe ki o ba ma jisi koto igba mi e je ka ma sora gbogbo awon tori owo osikini kan e mo ngbodo egbon mi atoko e kò sí nǹkan tó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ kò lè sẹ́ẹ̀tẹ̀ ọ̀pù òun ni ẹ̀ sìn tí obìnrin ẹ̀ ló gbé sìn ẹni tí ò bá tọ́jú àkọ́bá ló fẹ́ kọyà ni àjẹkù yẹn ló máa jẹ bó bá lè gbọ́n lọ sí kóòtù àwọn tó lówó tó ní fọ̀tán ní ka ni wọ́n jẹ́ ọ̀nà tó tún wá lùsì papọ̀ ọmọ obìnrin ọmọ iná àtúnwá kòrí rẹ gbogbo àtúnwá fọ́n yan yan ṣùgbọ́n ìsìn tó ti gba kámú láti bẹ̀rẹ̀ tí ó ti gbà pé ìyá yẹn ti kúkú gbà pé ìyá yẹn ti jẹ́ gbé fi sọ́wọ́ ọlọ́run ọba wáyé pé àná fi jẹ́ fi sọ́wọ́ ọlọ́run ọba ló kọ́ máa fomi lò bẹ́ẹ̀ ni o èmi náà ti dọ́gbọ́n sọ fún bàtàn sọ́nà pé àwọn ọjà kan wà tó yẹ pé ẹ náà ti dákẹ́ jù ó ní nítorí kò sówó ń bẹ̀ ni kinní kan ẹlòmíà kò sówó nítorí pé owó kinní kan owó sì lọ́wọ́ ń gbà yẹn àwọn òbí náà lọ́ yarí pé pé kinní kan kó ṣe olóòótọ́ fẹ́ fi tọ́mọ ni ọlọ́run yarí gbẹ̀rún ṣe gan àwọn ṣe olóòótọ́ fẹ́ fi tọ́mọ ni ṣe oní kíkọ kinní kan ni fi sílẹ̀ fún wọn ọlọ́run á ṣe tiẹ̀ ọlọ́run á ṣe oní ẹ̀ sìn ojẹ́ gbé wọ́n ní kó máa fomi lò ó nígbà míì ìyẹn máa ń jẹ́ àmì tó máa ń jẹ́ gbé fomi lò ó wá gbàdúrà nígbà tó ti wá mò tó ń sìn wá sọ fún ọlọ́run náà kó gbàdúrà pé pẹ́pẹ́ ṣẹ̀ tó ṣẹ̀ tọ́lọ́run fi yànjẹ ọmọ fún ẹ níbi tó wà ní kọ́lọ́run dárí jì ẹ̀ sùkú tọ́lọ́run lọ́run kó dárí jì ẹ̀ kó wá pèsè ọmọ míì kó wá pèsè fún ẹ kí wọn náà kí tiẹ̀ náà máa gbé kó rọmọ gbẹjọ láyé torí wàhálù ìdílé ọkọ yẹn náà máa dùn pé látọ̀dún yìí ó dẹ̀ bó nǹkan tó pọ̀ tó yìí o ò sọ síta kúkú wá gbàgbé ẹ ọkọ òkúkú tiẹ̀ bọ́ta kúkú gbàgbé ẹ kó máa gbàdúrà kọ́kọ́ lọ́run tún ṣe tiẹ̀ fún ẹ níbẹ̀ ọlọ́run á ṣe ẹyàn ni ọkọ tọ sọ́sán sí pẹ́ẹ́ tọ́sẹ̀ pé ó máa pé 15 sìn ọlọ́run ṣe tó lóyún sìn kò sí ọ̀tọ́ ọlọ́run ò lè ṣe 16 lóyún gbàdúrà pé kọ́lọ́run dárí jì ẹ tó yẹ pé ẹ̀ṣẹ̀ ni kọ́lọ́run dárí jì gbogbo yín pé ẹ̀ṣẹ̀ ó ní ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ náà kúkú bí mi ìwọ náà kọ òbí mi ẹgbẹ̀gbọ́n burúkú ni ẹ má tún wá jẹ́ kọ́ ọmọ yẹn tún wá ẹ má bọ́mọ yẹn nínú jẹ́ kọ́ ọmọ yẹn má tún wá sá fún gbogbo yín kó sá fún ẹ kó tún sá fáwọn tó bí ṣe rí pé gbogbo yín lè máa lùsì papọ̀ bó ṣe ti ń tọ́jú àwọn òbí ẹ̀ sìn wọ́n náà sọ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ṣáà máa ń fi nǹkan kan ṣọwọ́ sí ẹ
gba be ko ma fun e ma so sita ko olobi rara fi sile be ko ma jo be ko de wa be o te mi ma so niyan o abi omo balaji ni a ba si temi o tori oro o ti so si nle o ti buyo si tori bo ti ri ma gba omo ma gba omo amọ amọ pe ngba ti o se asise boya owo bi nkan o ti ri ngba na o le mo ro je ni to laruje le pe boya kan le ri bayi yato fun yen awon ebi awon iya ati baba ti han so pe kan je ki oro ori be ko lo be ki won pe yin o basiri ara won atasiri ti won bo ngba na ati ti won bo ti pe ti pe ko wa yo nsin ogun ti o se nisin sese yo ro le o gan nisin olomo laye nsin ati so po mo ti ere wa dorun akọkọ pe pe ti bi mi yẹn te fẹ pe ẹgbẹ ko la n pe pe te se o mo ti mo o ko te da ikan te se fun mi yẹn no le gba ru e ti fẹ kọkọ so pe ko bere niyan egbon ohun egi to je gbon ti e mo ti mo gbo pe to mo ti mo won te se fun mi o anti mi e se n to yi eh ta de jo ba onku lagbaja winjo yen ta ni rape ni ase yin na mo pa e pe pe ko bo ta se mo pa ah o kokon mo pe o dun e bo na ba ti gboro oro be latenu e ko si ni okan re gan mo je leri pe igba wo lọlọmọ oni mo pe lọlọmọ oni mo ya e igba wo lọmọ oni mo ya e tori to ba o pe o ya na ni bo ba ya o to ro jade o ma jade eyin o le mi na wi amọ e fi suru si e fi e na suru si o soro gugiri lo fe wo iyakaji tori ati baye egbon re fa wahala osoro die tori ona ti ji o ti bo ti pe ese re ati o ti ayo sita bayi be ba ena suru si o ena suru si o gbe mi o ni ko pe egbon re ko ba ko be egbon re so pe ati mi to ko to ba ko pa mi sile o si yin o eyan le mi ba so ko so adun mi ko te se idun mi e wa wo mi si ki e ma ndu e ko ma ma egbe ki de ma bi e ah mo boye boya nte en ta se njo kini ana o la kesan re bayi o eyin ni eyin etin na ki se pe ba fi nbura wa emi nisin na ni le oko nisin bayi won ka mi kun agan ba nkan to agan bayi o si lomo o si lomo so be ba ti re ko gbon ta ti re o ba wi to ba wi e to je ka na gbo a tun na sai fe fa won eyan wa ki an le mo bi abo lati be e gbo e se won eyan wa abi omo ba ja e tori akoko ba wa se ore alaji e se iya wa tinuke e se ngon ni ati awon ti won lafani lati ba wa dasi ti won wa lori eto ejo e je ka ma se akini tori ogbon ologbon ni ko je ka pe agba ni were nitori awon ti ro etu ikoro ma tun lo sele si elomi ejo o nkan to ti da laye ni pe o lo o ati tomo o lo wa ati tomo to ba je po olohun yonda fun ma so pe tori okan lowo ko ni ko adopt omo nitori ko omo nkan tojo waju to ma ri omo ta so ile wa di present ojo waju nsin ibanje okan ni titi lai lai o ni se o le gbo o ojo le ma tun ma wo o le gbo mo won omo to bi lo n pe o lati ko ma ti sign contract ko je pe igba na won le ma ti sign contract ko ma ti sign contract no ko se claim nitori pe olowo lo gba mo le bayi bo na owo ti e ti ya sowo bo ba ti e ya sowo ngan ni isin na o soro ku o soro ku lati gba e sa gbagbe e pe se re na ni mo wi ko pati emi na ro pe emi o mo ori ta ko si be emi na so pe mi o mo e gbagbe e ko du ko po se n ba ni na ni adupe lowo le mo oniyan se olobe se titi di ose to n bo te o tun pade mi omo yin oro yin ololufe yin omo ba josebi lori akotun eto ayeloja miran oni kafire pade kafire ni gbangba ire ni to e seun o eye yan wa adupe te ba wa dasi lori eto inijo mejo a tun mu imi wa lase olohun eledumare eyin la mo ba awa la mo wa ninu owo na oro nu alafia lasi mo ba yin lase olohun e ja ara mo fe se lo ni werewere lagbara eledumare njo mejo a tun mo kan se lori eso yi lase eledumare akotun eto aye loja letun mo ba pade lori ikanni na ni lase olohun o ko temi omo bolaji omo akolawole ni ipade wa bi oyin lagbara eledumare ire o ire ni gbangba oni adakun efe yi gbogbo ko sagbon dale da ko si wa tele.
e ma ku dele wo yo eyin yan wa gbogbo te tin wo wa ri kogbon ma le to yi ari kogbon gidi gan ni o nko ni logbon o nko ni loye ti le ise joksibi fm radio ni gbogbo ojo monday ojo aje la gogo meta osan ti houston texas e dara po mo wa ni ile ise joksibi fm radio ma yi kuro nbe o ibe ni ke ma gbe si ni bi kibi te ba wa e sare tete eto yi ti don o ti dele o ti jina gbogbo si nkan si lososẹ fun ipolowo oja tabi lati se onigbowo eto arikogbon yi number wa lo nlo yi e pe wa odo wa lo ma ja si be tin pe wa be la mo je yin arikogbon leto ni gbogbo ojo aje ojo monday la gogo meta osan ti hosting ko sagba dale da arike ko wa lede o ko wa lede o o wa ko wa lede je ka gbo ko wa lede abidi ko wa lede asawa ko wa lede awon owe ko wa lede o wa ko wa lede je ka gbo o wa ko wa lede je ka gbo o je o nbo o arike aje mo ni segi omo segi ni leke ogun omo oru na yin agbe tinno yin losun se bara re ni tanje arike ademo ni segi omo segi ni leke obun igba te wa ni segi ni leke obun ki lelegba kro ka mo lowo si arike akomo leje lomo lade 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 alaafin o lajeje ade aladi kun la gba falaafin omo ojoko ojokan bo pa mi loru ana ade lawe enu odi lo pa mi mo bola nle arike omo fase Yeah.